All durable music must not fade away TV. Subscribe. Olórogùn fòwe, Jólọ́sì olórogùn fòwe. Ìbíwòrú ti wá pọ́nàmọ́, jọ̀bẹ̀ sálá owó, wóye mo gbé ẹrù fún mi. Abẹ́rò wọ̀nra, Jólọ́sì olórogùn fòwe. Jólọ́sì ọmọ bí wùn mi kọ́ mọ́ àpèrè á. Èmi jọkọ̀ ìyẹrẹ, ayé ti wórí gbúyọ̀, òdùnmọ́bù alága. Onírànpù rìvà, àwọn kùnbó kọ́yìn yéṣu. Bitalaja ko yere bitalaja bi ogu ye won kungo imitate yo iyun ni ron ni resi moruo ko yanra hiwara biri wa mo be toro maro osele bitalaja lo bita e ko yesi yo ko yibi binini okibi ikute oyiji bi oboga kute kabi oni le sani ro shenye oboga ye bi yokwa okwa ko yi kasuru binini ye bi yo moruo oyiji obi sobe lọ́pàá kó ra lajà ọ̀pọ̀rí bànà bọ́ọ̀bù fìríwó ìgbèrè mẹ́tẹ̀ àwọn rẹ̀ àwọn kúrò kọ́wé náà bí wọ́n mi mẹ́rẹ̀ nà yẹrẹ ọ́ onírí bí wọ́n mi ná omi arúgbó yọ̀rọ̀ mẹ́ tutẹ̀ kọ̀ yíyése tutẹ̀ kọ́ mọ́rin pẹ́ ìpẹ́ kọ́ mọ́ra jọ̀bọ̀ lẹ́nẹ́sì túbó kọ́ mọ́rán pẹ́pẹ́ ọ̀pẹ́pẹ́ ọ̀yọ̀wò lórí ẹ̀rọ ǹdùnmọ́fúrẹ́ sàrúrú ọ òbọ̀rá rúru náà kọ́yọ́ púrí bá ṣèjèrè náà. Biumia, Ekirana Kwama Wane, I never bobia Kubeko Kibi Ponisha, Ajebo Bonabia Quilokoja, Kubilokoja, the Sapu River, Very Water Nario Kona. Ogono metana, emeraro ya hakpona, ogono biumwi ye bibi apuriva, kapele jiwa mano gono, kapele kan ibibi oletwa, apuriva ni mi yirunwe, kemuke mo yoru hakpona, wawalo lutu juwa bekano, siyomi jiwa mano gono, siyomi kai bibi dograse, emera ogono ya hakpona, emora ibia tudun ososo. Ẹ̀tọ́ rakugi apuriva vinyo nironi esi tumulo lari oblotu okiri bi won bi obi ogu apuriva wa yo balaja ubo bloto de yobera apuriva avinyo nironi eso sege cover yo gbipuri adigomu aya ro rite tobo kai bro boere avosi obi okero makurio keke ayen natwa ubibe ni boye ariara to mare gbupive usobi ko won tobruri nare kekira nakwa uri arikomi opuriva komoro gororia yone pe sukuru risido ko mrahena ko bi pe sukuru ra afrika ajera liva esalera kisukuru na ya bemroma rirora me na yo kona ajira puriva esalera na esavini rivierio ìwòrí ṣe kiri ọ òtẹ́rọ sẹ́ra ẹ̀ olùṣe mi kan yé sí ọ lùṣe mi kan mọ́rin gùbẹ̀ kan mọ́rán má gbé mi ọ òtẹ́rọ oníranyan rígoyè ọmọràn agitoko alẹ́ rọ kájẹ rọ ní ẹ̀rọ máa ń rárọ̀ yẹ ọ ẹsẹ̀bí ni rí bẹ́rẹ̀ náà ìmọ̀ràn fi èrí ṣe kiri ọ oníròbí oníranyan ọ̀ràgbára àríwọ̀rí ọ ọ̀sẹ̀ robi oníran yóò dé ọ̀yọ́rin mẹ́rẹ́jẹ òkè kọ́yìn èsì kọ́yọ́ gẹ̀nẹ́rẹ́ mẹ́rẹ́jẹ wọ́kìyìn náà alẹ́ rọ̀nà mẹ́tànà tẹ̀bẹ̀ ọ̀sẹ̀ bọ́ọ̀lù ní ọ àyẹ̀ṣe yan wíwèé kú fìrúru àrùn yàpọ̀ náà. Ọ̀pùrìbà ń tọ́ bí sukuru ọ kò pínwó lè kíláàkẹ́ ọ̀rẹ́ lọ́ọ́yà gbòbínẹ́ oríwò náà tẹ́ gbópin yanrin kọ́jìrúurú náà yín pé náà kún ọ yàṣẹ́rọ̀ ibi mi fẹ́ rí ọ òfin kọ́ mọ́ pákọ́ okitọ fún akpọra ẹ ọpùrìbà mo gbé kó pé náà kan ọrí ó bọ ẹ tẹ kó pọfọ kó sọbìrà jẹrọ ẹ lálẹ́ rẹ wo ìbẹ̀rẹ̀ rẹ alẹ́ rẹ mo gbé kó pé náà kan yọpùrìbà hunyọ́nà kórìyọ́nà bí wọ́n tán àìjírí mi fẹ́ẹ́ náà kan ọ̀fọ̀ akpọ̀vẹ́ta okìtì mú vọ́kẹ́ kúkú ọ̀gẹ́ náà ìhàrọ̀ gbó kó sọbì rọ̀wọ̀gbọ̀ lérò ó fẹ́ bu brẹ́ra gọ́fúnó rírò mọ̀ràn ẹ us náà yọ okìbí tẹ̀sẹ̀ ẹ ọpùrìbà sàjẹrọ ẹ kọ̀fọ̀ méhèjèwé àṣìrò bí roro lóbu fi rúru mọ́ alẹ́ ọ̀sọ́yà rẹ̀ ìwọlé ṣe náà wọ̀rẹ́ ọ àwọn kẹlù bùhùn yóò kàn náà ìwọ̀rí ọ yẹrẹ ọ. ọ̀pọ̀rìbà ìró nàní ọ kẹ́yìn bẹ́yìn mi ọ̀rà ọ̀pọ̀rìbà fòwe ọ̀rẹ́ tukù wọ́rin wọn ìwọ́ fún wọn máa rán ife ojú fèfé ló bọ́rọ̀ ẹ ọ̀bùn wọn yóò bí alájà wọ́n náà bọ̀dùn mi òjì tó ká wọn mi ránṣẹ́ àwọn rẹ̀ ọ̀bẹ pẹ́ kì í jó wọ́ ọ̀pọ̀rìbà gbọ́rẹ́ rọ ọbẹ̀ búlọ́ọ̀kù tí yóò wọ̀dà fẹ́rù ẹ̀ lè tó a. àṣìrò owó fi rúru mọ́ ìrere rẹ yóò kọ́ ọ̀jẹ̀ mẹ́ sẹ́yà lẹ́rọ̀ wúwú gbórí ìwórí ṣe kiri àìhíre ṣo ọ̀pọ̀rìbà yóò wà lájà
avuvwe bora no yeka keruru bushogo ikagware eterisi yo edenagbari ibere me teralaja ebo magyare ugira ikura lajari mwenuma na ipogori pokecho ofirajo kabaruti bisekwe mopauko oturi kunyara puriva aejere kiwa moya afi video rangwa guruma ire sodi motuna na bora boro boro habutu gori ugere pipo emunute iturute ireshe ale ronyo jujo nabo to yare yo kujere ko piramide pe ko wona do bi fuka kera kaga ma ale ro sikuna yo na ma blutu ha yero betera la jane du sako sikiri baru mo bete apuri fa pokecho bugori itoro ye onya benyara e kora me na homa mera ifori sikiri herata aruba mata balaja iforu gori amakobiro kabagero na wa fame oyare ate ufirwa ufire maru jibyanwe ananero na mi pona me e bola ke sinyoni no yo fa su jikiko isaka na bune aburi baka betiru na ibuyame e sikiri agbeyere de ya bebrode fada ni wori shati ibute yo baje kamaro ye agbe fada na ara re ate o ya ma ko na bukun je mu agege ko so wo bre do borowo mu mi ba ka ifi aga yo e ko yisi o ti mi na me dem ruguri yoni ya besata yoni ogo ko vya vya ke fura bota na me ra ye me ra dobo akparo ti yo e motero ti okiri wafa a o tere ti mu re na me o ti mi na me ra ogu ba ibo yuwo mi o ti pekere na paro wo ra jobe ka su bi wo bi o ya me apuri banyona na ha ondogare ma mo jenye apuri ba bekare ondogare ma ma emra ko kai so apuri ba kiri ama nwere bi rogeneru yuwo mi shago bu ya me apuri ba bekare ateru ya mi ko yiri shi tanyo yuwo mi o se taju na mara yo yiri ba apuri ba ba ma ya ro mo ni bi yuwo mi asere ero be se flatona o tuma ba joshio agbere hore edi tujame egbe kiramani mukoro ongara bu boma ngede apuri ba ni mi yerunwe ekwakwa ya birwe bekere apuri ba kona borwa ire ibi kokoriri ada ekwa ibi abiri aje wadaira ije mukeka obijero apelere ta yeje parobo ede akabola butiri ekiyegero buryo balaja ayejirare osudere asekare yara rese na kome ajere deye okito sega ta sakamba ese kasoro okito sega rabagu ese zikae dawo ise yoni atoni orere yara rese tipeti ayejirare anabugika deye na yo derudi otete wala kewa bunu abo do bora se hasa bi oshipo iwa yirire kalakara turi buyara yo erire apuri babo sabiriye kare remoto alera oyari keko adubye kiya matero yo pakuke yakele omo hirese arbo yara ye ijabo pa arabara ayibu talaja ekotura se akere rioma ubitelere college la laga babu mumiya osajere na bigede broka edetero kwende ko kikite ikeri mitaka na merome agana myumi le pinyare koyi yesilu alera ayoje olera yarise oriko bibiye bu alaga loya gorebe ogege okiture alera wewe kupiro oturi konyane de na eye kiraye imungo ka amakobiro kifu pieba ayabora kifi mosisi amaru biame ayoloro kuko obubero obuye buye yo ejere fuwe owolo dabo aheje ese dokita lalude abajiraye ebiwore je kurumare dokita lalude wewe kupiro amaro kuku ese delisi wewe kupiro ayuso babe arapuriba tihibabo ufiruwe muna abeka tenera tumokeje yede toni chipo desu pabrigo ufiruwe muna obiare fibanera mari tujepe ayeno rama ibi umomi owe gobiro apuriba ni miwe yerunwe inyodirefu arapuriba esikurubo aye hopako aye lilaya ahenago aresipolo aye kamate katuro wanyena ubirie aye odisoja bobe kaduna emenere bakuru ebari erise mamari ibi umomi oniraye kaye sikenu ifure mari ibi umomi na abura ajibalajo asifa ekai isi ataribure ekere rutako kai bikeko abegbeni popo ve imu amanwero pa kafe mamo emamori se sirira eye beje iri gbeyare eye yena iri sali tuta fa
yo berera ho mi ko wo ye meje yo eyi fe na kamera mi robo alaparo imu so akuri baruko loro gbeche idaru ya ye buba o nya ya yin egbe udede na ro obire yo Julia say arobo sa goruwe adena wo se na dede yo ku tete we bo baba je wa gbera ma go ja be garo wo to wo arata na iwe we wo ye na ku we mo owe gun yara akororo arugbo kiro Julia say oriro na bo tejiria ubi wario abi wo bi uba e ugba kweri popa iwe ja ya keye baru to bara mu ya jo si tutu agana drume kodara maro ba yiye we maro bi yono ide mo bejo kiri oyi idala era wujudu buwe agana drume kodara maro ba yiye we maro bi yono ide mo bejo kiri oyi idala era wujudu buwe. Old River Music was not Fade Away TV. Kindly subscribe now.